assures young ones of his administration's commitment to their welfare. Owerri Highway shut down over ongoing ASU strike. Court denies Okorocha bail over money laundering case. Ghana, Uganda ban grain food exports. Governor of the state of Osun, Mr. Adegboyega Otola, has reassured the young ones that the state will continue to sustain its commitment to all ongoing obligations to ensure their well-being and development. Governor Otola was represented by the state head of service, Dr. Adegboyega, emphasized the state commitment towards promoting and protecting the rights of every citizen, including the children. He stressed that Children's Day celebration should remind parents on the need to protect the rights of their children and wards. The state ensign called on stakeholders involved in child education to play their roles effectively and complement government effort in all ramifications. Meanwhile, the Federal Road Safety Corps, Oyo State Command, has warned parents and motorists in the state to stop putting children below 12 years in front seat of vehicles. The FRC Sector Commander in the state, Uche Chukura, gave the warning during the Children's Day celebration organized by the command at his office in Eleyele, Ibadan. According to Chukura, it is against the law to put children under the age of 12 in front seats of vehicles because wherever there is a crash, such children may be thrown out of the vehicles. She said that it was better to put the children at the back seat of the vehicles to avoid putting their lives in danger. The sector commander said the essence of the gathering is for the command to be able to talk to the children on road safety tips and be cautious while crossing the road. Students of the Federal University of Technology Owerri and Imo State University IMSU Owerri led other students in protest against the ongoing impasse between federal governments and the Academic Staff Union of universities. The action of the students left many motorists and travelers stranded. Speaking at the protest ground, chairman of the Federal University Technology Owerri branch of the Senior Staff Association of Nigerian Universities, SANO, Comrade Nweji Uchenna, appealed to federal government to respond urgently to the yearnings of ASU. Speaking on behalf of the protesters, Comrade Ejike praised God. A student of FUTO and the deputy coordinator, National Association of Nigerian Students Southeast, said if nothing is being done, Nigerian students will be at home for the next 6 months. The Federal Ministry of Works has announced the closure of the Obajana Junction on the Lokoja-Obajana-Kaba Road for repair. The ministry said that the closure will last for 7 days to facilitate the reconstruction of the road and culverts washed away by floods sometime in 2021. The Federal Controller of Works in Kogi, Jimoh Kajogbola, announced this to newsmen in Lokoja. Mr. Kajogbola described as embarrassing and unfortunate the unending gridlocks and accidents being witnessed at the Obajana Junction and the entire Lokoja-Obajana-Kaba Road. This is the news at dawn, coming to you from Osun State Broadcasting Corporation, Ile-Awiye Okebalo Ishubu, Voice of the West. Now, I made this message. Slow and steadiness. Do not allow your confrontations to deter you from reaching the pinnacle of your success. Rivers State Governor Mr. Nyesom Wike has said the prosecution of Rotimi Amaechi over an alleged 96 billion naira fraud will depend on leaders of the state. Mr. Wike was speaking during a live broadcast after the Supreme Court dismissed an appeal filed by Mr. Amaechi over the probe. Mr. Amaechi, former Rivers State Governor and ex-Minister of Transportation, is running for president on the platform of the All Progressives Congress. Mr. Wike has set up a panel to probe Mr. Amaechi's dealings after he became governor, and the Supreme Court case was an attempt to set aside the recommendations of the panel. A federal high court in Abuja has refused to admit a former governor of Imo State, Mr. Rocha Okorocha, to bail pending the determination of a suit he filed against the federal government. Justice Nyako Eku declined to compel the Economic and Financial Crimes Commission to release him on bail.
Mr. Okorocha, representing Imo West in the Senate, had filed an ex parte application in which he predicted his bail request on the ground that he is a presidential aspirant on the platform of the All Progressives Congress and that his political ambition will be jeopardized unless granted bail. Justice Eko, in a brief ruling on the bail application, said he was not inclined to admit him to bail. Instead, the judge ordered Okorocha to put the federal government on notice to come and defend his detention. Ghana and Uganda are among a slew of African countries banning the export of grains and other farm produce, with the latter imposing high taxes to prevent food exports to neighboring countries. The Ghanaian government has extended a ban on grain exports. A temporary ban on exporting maize, rice, soybeans, and other grains, which took effect in September last year, will now run until September this year. The original ban was put in place to ensure food security and increase local poultry and livestock production. The extension of the ban comes as grain prices soar, partly because of Russia's war on Ukraine. According to this report, some farmers were unhappy with the extended ban, saying they would get better prices if they could sell their crops outside of Ghana, so they want the government to lift it. And to end the news at dawn, here again are the main points. Governor of the state of Osun, Mr. Adegbeyige Otola, has reassured the young ones that the state will continue to sustain its commitment to all ongoing obligations to ensure their well-being and children. Students of the Federal University of Technology, Owerri, and Imo State University, IMSU Owerri, led other students in protest against the ongoing impasse between the federal governments and the academic staff union of universities. Federal High Court in Abuja has refused to admit a former governor of Imo State, Mr. Rochas Okorocha, to bail pending the determination of a suit filed against the federal government. Ghana and Uganda are among a slew of African countries banning the export of grains and other farm produce, with the latter imposing high taxes to prevent food export to neighboring countries. And that was the news at dawn, edited by Olushola Egbodofo. For more about us, can visit www.osbcng.org. Thanks for listening to the news at dawn. Good morning. ìròyìn ní kùtù àìrè o lórí rédíò Ọ̀ṣun. ìròyìn ní kùtù àìrè o lórí rédíò Ọ̀ṣun. ìròyìn tó yẹ kóró ẹ̀kọ́ tó múnádóko la ní kí ẹ wá gbọ́ o lórí rédíò Ọ̀ṣun. ẹ kú ojúmọ́ o ìròyìn ní kùtù àì Abíọ́dún Babájíyà lóríyìn ṣáájú ẹgbẹ́ kókó tó wà nínú ìròyìn náà. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun fi ìfarajìn ìjọba rẹ̀ sí ìgbáyégbádùn àwọn ògo wẹrẹ dáwọn ìwé lójú. Ìwọ́de àwọn akẹ́kọ̀ọ́ dorí lílọ bíbọ̀ ọkọ̀ kodò lójú ọ̀nà márosẹ̀ Òwèrì. Ilé ẹjọ́ kọ̀ jálẹ̀ láti fàyè gba bẹ́ẹ̀lì gómìnà tẹ́lẹ̀ nípínlẹ̀ Imo. Orílẹ̀-èdè Ghana àti Uganda fòfin de kíkó oúnjẹ lọ sílé òkèrè. Ìròyìn ọ̀rẹ́ lẹ́kùnrẹ́rẹ́. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ọ̀gbẹ́ni Adégbóyèga Oyètọ́lá ti tún fi dáwọn èwe lójú pé ìjọba rẹ̀ kò ní káàárẹ̀ nídìí àti máa farajì fún ṣíṣe àwọn tó mú ìgbé ayé gbẹdẹmukẹ àti ìdàgbàsókè bá àwọn ògo wẹrẹ láwùjọ. Ọ̀gbẹ́ni Oyètọ́lá, ẹni tí olórí òṣìṣẹ́ ọba nípínlẹ̀ Ọ̀ṣun ọ̀mọ̀wé Olúbóyèga Oyèbádé sojú fún, sọ̀rọ̀ yìí níbi ètò àyájọ́ àwọn ògo wẹrẹ
ṣàlàyé tó pé ìjọba ìpínlẹ̀ yìí mọ́rọ̀ àwọn ọmọdé lọ́kùnkúndùn láti lè dáàbòbo ẹ̀tọ́ wọn àti ṣíṣe àwọn tí yóò mú àgbélárugẹ bá wọn láwùjọ. Ó ní àyájọ́ àwọn ògo wẹrẹ ló yẹ kó máa jẹ́ àsìkò ìrántí lóòrèkóòrè fún àwọn òbí àti alágbàtọ́ láti dáàbòbo ẹ̀tọ́ àwọn ọmọdé nígbà gbogbo. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun wá ké sí gbogbo àwọn tọ́rọ̀ ètò ẹ̀kọ́ àwọn ọmọdé kàgbọ̀ngbọ̀n láti ṣe ojúṣe wọn dáadáa kí wọ́n sì tó kín ìyànjú ìjọba lẹ́yìn lẹ́ka gbogbo. Wáyé o, àjọ ẹ̀ṣọ́ ojú pópó nípínlẹ̀ Ọ̀yọ́ ti ṣèkìlọ̀ fún àwọn òbí àti alágbàtọ́ láti dẹ́kun gbígbé àwọn ọmọdé tó wà lábẹ́ ọdún 12 síbi ìjókòó iwájú ọkọ̀. Ọ̀gá àgbà àjọ ẹ̀ṣọ́ ojú pópó nípínlẹ̀ Ọ̀yọ́ arábìnrin Uche Chukwura ló tún ṣèkìlọ̀ náà lásìkò àyájọ́ àwọn ògo wẹrẹ eléyìí tí àjọ ẹ̀ṣọ́ ojú pópó ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe àgbékalẹ̀ rẹ̀ nínú ọgbà ọ́fíìsì rẹ̀ tó wà ní agbègbè Ẹlẹ́yẹlé nílùú Ìbàdàn. Gẹ́gẹ́ bó ṣe wí, ohun tó tako òfin ilẹ̀ yìí ni láti gbé àwọn ọmọdé tó wà lábẹ́ ọdún 12 náà síwájú ọkọ̀ títorí bí ewu àìròtì bá wáyé ó lè sọ ọmọdé kúrò bí ó kò níwájú ọkọ̀ bọ́ síta. Ó ní ohun tó dára jù láti gbé ọmọ sọ́wọ́ ìjókòó ẹ̀yìn ọkọ̀ láti lè yọwọ́ kúrò nínú ewu àìròtì. Ọ̀gá àgbà àjọ náà ní láríjà ìpéjọpọ̀ òun ni láti lè báwọn ògo wẹrẹ sọ̀rọ̀ nípa àwọn ọ̀nà ìdáàbòbò ara ẹni lójú pópó àti fífojú sọ́rí lásìkò tí wọ́n bá fẹ́ fònà lójú pópó. Àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ ìmọ̀ ẹ̀rọ fásitì Òwèrè àti tìpínlẹ̀ Imo ni wọ́n kó ikọ̀ àwọn akẹ́kọ̀ọ́ yòókù sòdí láti fẹ̀hónúhàn tako àìgbọ́ra-ẹniyé tó wáyé láàrin ìjọba àpapọ̀ ilẹ̀ yìí àti ẹgbẹ́ olùkọ́ fásitì lórílẹ̀‐èdè yìí. Ìgbésẹ̀ àwọn akẹ́kọ̀ọ́ yìí ló mú kí púpọ̀ àwọn arìnrìn-àjò tàn sọ́nà láwọn ojú ọ̀nà márosẹ̀ lágbègbè ọ̀hún. Nígbà tó ń sọ̀rọ̀ lásìkò ìfẹ̀hónúhàn náà, alága ẹ̀ka ẹgbẹ́ àwọn olùkọ́ fásitì ti ẹ̀ka ti ìlú Òwèrè Comrade Nwokeji Uchenna rọ ìjọba àpapọ̀ láti tètè dáhùn sọ̀rọ̀ àwọn olùkọ́ fásitì pàápàá ìbéèrè tó gbé síwájú ìjọba àpapọ̀ ilẹ̀ yìí. Nígbà tó náà sọ̀rọ̀ ló kọ gbogbo àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jáde fẹ̀hónúhàn. Comrade Ejike Praise God tó jẹ́ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ ìmọ̀ ẹ̀rọ ti ìlú ìpínlẹ̀ Imo àti igbákejì adarí ètò gbogbo àwọn akẹ́kọ̀ọ́ náà lẹ́kùn ìlà oòrùn gúúsù ọ̀hún ṣàlàyé pé ohun tó kù díẹ̀ káàtó ni láti tó jẹ́ kí àwọn akẹ́kọ̀ọ́ tó wà nílé títí di àsìkò yìí láì dáhùn sọ̀rọ̀ àwọn olùkọ́ fásitì lórílẹ̀‐èdè yìí. Ilé àwíyé òkè baálẹ̀ Òṣogbo láti ròyìn láìléeṣẹ́ rédíò Ọ̀ṣun. Ẹgbọ́n ìmọ̀ràn tá a ní fún yín, mọ̀ dájú sáká wípé pọ̀pọ̀ sísìn á máa pọ̀ lópin ọ̀sẹ̀ báyìí. Rí i dájú wípé òun ṣe ohun gbogbo níwọ̀ntúnwọ̀nsì. Gómìnà ìpínlẹ̀ Rivers ọ̀gbẹ́ni Nyesom Wike ti ní ọwọ́ àwọn aṣáájú ìpínlẹ̀ ọ̀hún ní ọ̀rọ̀ ṣíṣe ìwádìí ẹ̀sùn ṣíṣe owó màgòmágó tí wọ́n fi kan Honorable Rotimi Amechi wà nípínlẹ̀ ọ̀hún. Ọ̀gbẹ́ni Wike lẹ́yìn lásìkò tó ń bá gbogbo àwọn èèyàn ìpínlẹ̀ ọ̀hún sọ̀rọ̀ lẹ́yìn ìdájọ́ ilé ẹjọ́ tó ga jùlọ lẹ́yìn tí ilé ẹjọ́ náà ti dá ẹjọ́ kòtẹ́milọ́rùn tí ọ̀gbẹ́ni Amechi pè tako ẹ̀sùn ṣíṣe owó ìlú kúmọkùmọ náà dànù. Ṣàlàyé pé àwọn èèkàn ìpínlẹ̀ ọ̀hún nìkan ni wọ́n lè sọ bóyá kí àwọn tún ṣe ìwádìí síwájú sí i lórí ẹ̀sùn tí wọ́n fi kan ọ̀gbẹ́ni Amechi. Ọ̀gbẹ́ni Amechi tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Rivers tẹ́lẹ̀ àti mínísítà tẹ́lẹ̀ fọ́rọ̀ ìgbòkègbodò ọkọ̀ lórílẹ̀‐èdè yìí ló jáde dupò ààrẹ ilẹ̀ yìí lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC.
gómìnà ìpínlẹ̀ Rivers ni ó ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ tẹ̀kótó kan tí ó ṣe ìwádìí ẹ̀sùn pípa owó ìlú pọ́npọ́ lẹ́yìn tí wọ́n fi kan gómìnà tẹ́lẹ̀ náà tí wọ́n sì wọ́ ẹjọ́ òun lọ síwájú ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè yìí. ilé ẹjọ́ ìjọba àpapọ̀ ilẹ̀ yìí kan tó kalẹ̀ sílùú Àbújá ti kọ̀ jálẹ̀ láti fààyè gba onídùúró gómìnà tẹ́lẹ̀ nípínlẹ̀ Imo ọ̀gbẹ́ni Rochas Okorocha ṣáájú kí ilé ẹjọ́ tó jókòó lórí ẹjọ́ tó pè tako ìjọba àpapọ̀. onídàájọ́ Eyan Ekwo ló kọ̀ jálẹ̀ láti jẹ́ kí wọ́n gba bẹ́ẹ̀lì gómìnà tẹ́lẹ̀ náà lọ́wọ́ ẹ̀sùn tí àjọ EFCC wádìí rẹ̀ lọ́wọ́ lásìkò yìí. ọ̀gbẹ́ni Rochas Okorocha ní ó ṣojú ẹkùn ìwọ̀ oòrùn Imo nílé asòfin àgbà ilẹ̀ yìí ni ó sì ń jẹ́jọ́ sípa owó aráàlú ní pọ́npọ́ àmọ́ tí ilé ẹjọ́ kọ̀ jálẹ̀ láti jẹ́ kí wọ́n fààyè gba onídùúró rẹ̀ kó tó di wípé wọ́n gbọ́ ẹjọ́ òun lẹ́yìn tí ó ń sọ fún ilé ẹjọ́ wípé òun wà lára àwọn tó ń jáde fún ipò ààrẹ orílẹ̀-èdè yìí lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú APC pẹ̀lú wípé èyí lè pagidínà èròǹgbà òun bí wọ́n bá kọ̀ láti fààyè gba onídùúró rẹ̀. àmọ́sá onídàájọ́ Ekwo tí ó gbé ìdájọ́ náà kalẹ̀ kọ̀ láti jẹ́ kí wọ́n fààyè gba onídùúró ọ̀gbẹ́ni Rochas Okorocha níwájú ilé ẹjọ́. wáyé orílẹ̀-èdè Ghana àti Uganda pẹ̀lú ìwọ̀nba àwọn ilẹ̀ Áfíríkà kan tí ń ṣiṣẹ́ lórí ìfòfinde kíkó oúnjẹ oníhóró bíi àgbàdo àtàwọn ohun èrè oko ilẹ̀ Áfíríkà míì lọ sílẹ̀ òkèrè pẹ̀lú èròǹgbà láti tún gbé owó orí tó ga lé orí ọjà kíkó láti ilẹ̀ òkèrè wọ ilẹ̀ alámúlégbè. ìròyìn fìdí rẹ̀ múlẹ̀ wípé orílẹ̀-èdè Ghana ti sún gbèdéke àsìkò ìfòfinde àwọn oúnjẹ oníhóró ọ̀hún tó lọ sílẹ̀ òkèrè síwájú náà. ní báyìí òfin tó de kíkó àgbàdo ìrẹsì sóyà àtàwọn oúnjẹ oníhóró míì wọlé láti oṣù kẹsàn-án ọdún tó kọjá ti sún dé oṣù kẹsàn-án ọdún yìí báyìí. àrígbọ́ wípé láríjà àgbékalẹ̀ òfin ọ̀hún kò sẹ́yìn láti lè sánà tí oúnjẹ yóò fi pọ̀ káàkiri ìlú kí iṣẹ́ ọ̀sìn àwọn abẹ̀mí sì tún gbilẹ̀ sí i láwọn orílẹ̀-èdè náà. ká tó mú ìròyìn ní kùtù àìwásópin ẹgbọ́n kókó amẹ́nubà lẹ́ẹ̀kan sí i. gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ọ̀gbẹ́ni Adébóyèga Oyètọ́lá tún ti fi dáwọn èwe lójú wípé ìjọba ìpínlẹ̀ yìí kò ní kárẹ̀ nídìí àti máa ṣe àwọn ohun tí yóò mú ìgbáyégbádùn àti ìdàgbàsókè bá wọn láwùjọ. ìwọ́de àwọn akẹ́kọ̀ọ́ lórí àìgbọ́ra-ẹniyé tó ń ṣẹlẹ̀ ní àárín ìjọba àpapọ̀ àti ẹgbẹ́ àwọn olùkọ́ lórílẹ̀‐èdè yìí ti pagidínà lílọ bíbọ̀ ọkọ̀ lójú ọ̀nà márosẹ̀ Òwèrì. ilé ẹjọ́ kọ̀ jálẹ̀ láti fààyè gba bẹ́ẹ̀lì gómìnà tẹ́lẹ̀ nípínlẹ̀ Imo ọ̀gbẹ́ni Rochas Okorocha látàrí bó ti pè fún kí ilé ẹjọ́ fààyè gbọ́ nítorí èròǹgbà àti dupò ààrẹ lórílẹ̀‐èdè yìí. orílẹ̀‐èdè Ghana àti Uganda ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ láti tún náwó òfin síwájú sí nípa dídè kíkó oúnjẹ ilẹ̀ òkèrè wọlé kí àwọn oúnjẹ oníhóró lẹ́kùn ilẹ̀ Áfíríkà náà sì dèwọ̀ kó lọ sílẹ̀ òkèrè. èyí ló pin ìròyìn ní kùtù àì. Olúṣọlá ẹgbẹ̀dọ̀fọ̀ lólóòtú Abíọ́dún Bàbádíà lóníròyìn yìí. fẹ́kùnrẹ́rẹ́ ìròyìn àti ọ̀rọ̀ tuntun jọmọ́ ti iléeṣẹ́ yìí ẹ tún lè kàn sí ìtàkùn ayélujára www.osbcng.org. mo kì í ẹ̀kú àjíòde o.